awon oro si wa ti awon yan daru yan daru sufi lati jo ti mo tin soro mi o condemn gbogbo won ri be na be ko injo ye yi pe iran melo mo ma npe won iran meta ni won minhum salihu Sheikh Islam Ibn Taymiyyah lo so oni minhum salihu eni ri wa ninu won yuriduna ma'rifatallah ti won la ni pa won na fe ma olohun kama arafahu ghayruhum ba won mi na ti se sufi na ti mo olohun wa minhum al-murtazaqa eyi ti bi sufi wo wo wa laarin won so pe tori khidima ati kini ma mu wa won adiya lo mu juto nbe laarin won wa minhum sufiyatu rasm eyi ti o si man ti won se ti an ko meru maruga na wa laarin won to na kan ri pe won ta nse won na kan ah nitori muritasako ti won wo ati di sufiyatu rasm ti se won won na ka wa so pe ko se ni ri laarin won ẹni rí wà lọ́wọ́ táwa ní èmi ọmọ a máa máa dẹ́ni rí ma ṣe rí gbólóhùn sufi kò sí nípìnlẹ̀ islam kí ni mo wí ọtọgọrùn ọdún mẹ́rin àbí mẹ́ta kó tó wọnú islam ìta mọ̀tẹ́ẹ̀tẹ́lẹ̀ ní islam ní zuhaj kí ni mo pé àwọn aráyé sá la mọ̀ ẹni tó jó lórí wọn láyà ní sàlásàlám àbúhùrá ìrà ni àtàwọn sàábì kan náà bẹ́ẹ̀ tó kí wọ́n sáfáyé tó pé ọgbádùn ní sáàkì wọ́n se lọ́hún wọ́n tán sínú ọlọ́hún pátápátá wọn ní sẹ́bẹ̀rẹ̀ ìgbà se lọ́hún kí n bẹ́nu àwọn sàábì bẹ́ẹ̀ ni wọ́n bẹ́nu àwọn tábì yìí bẹ́ẹ̀ ni wọ́n bẹ́nu àwọn tábì yìí bẹ́ẹ̀ eré wọn làwọn sún fi mọ iṣẹ́ wọn lé ní àmọ́ ọkọ̀ tí wọ́n ń jẹ́ gẹ́gẹ́ nù sẹ̀rí àní zuhad àwọn zuhad wá sẹ́kù dì sí àwọn sùwádùn yẹn ṣe kí ni tí wọn sábáyé wọn sẹkù dì sí tí wọn wá lóòkọ táwọn èèyàn bí ń pè wọn ju sufi lọ só kọlẹ máa jà sí ní àbíṣe ọwọ rẹ èèyàn ń ṣe kìyàmù lẹyìn èèyàn ń wà náà lọlá gbogbo gbà èèyàn ń ṣe tìlẹwọ tó lu quran èèyàn ń ṣe àdìkà èèyàn ń sáfún gbogbo nǹkan tó lọ ń sáfún tọba lóbi tọwọ owó yóò dojú kọlẹ kò ní wò ẹ wá ń pẹ sufi ni gbogbo tẹ́tí ń ṣe yí iṣẹ́ kí ni ẹ bẹ̀rù ọlọ́run kẹ má fẹnu kọ gbogbo ẹni tí bá ń se gbogbo tọ́lọ̀hún àtànábí bá wí tí wọn bá ń pè sufi ọyẹ kọ́yẹ yìí pé léyìí záìdì ni asáfún wọn kàn ń pè ní mustola ó kọlẹ̀ ń jà sí ẹ̀já síse ọwọ́ wọn èèyàn jẹ́ búra yìí mú tí ò kí wákàtí márùn sẹ́ pé mùsùlùmí ni èèyàn jẹ́ búra yìí mú ramadan náà dékọ̀ gbàwé ibrahim wọn ti ń pè irun dékọ̀ kírun ibrahim wọn ń pè olówó kọ̀ wọ́n láti yáwó níta ní òfòwò sófò ibrahim ní jẹ́ ṣé ibrahim náà lè máa fi pé mùsùlùmí àbí ṣe ọwọ́ rẹ̀ ní sèyí ṣe ọwọ́ ìjọsẹ̀ mùsùlùmí ó kọ̀ lẹ́sẹ̀ kí ni iṣẹ́ ọwọ́ ni ẹwù kẹ́ fi dájú ẹmọ́jà sọ kọ́mọ́ òkú sọ́là ń dá wàhálà lẹ̀ ó kọ́ dá wàhálà lẹ̀ ó dá wàhálà lẹ̀ àwọn ẹni rẹ̀ bẹ́ẹ̀ o tó ṣe pé gbogbo sẹ́tì kìtàbù wà wọ́n sì sáfáyé kẹ́ wá ní sufi ni kẹ́ máa lẹ́lẹ̀kulẹ̀ kẹ́ máa sépele ọlọ́run ẹ̀wọ́ ẹlòmí ọ̀sà gbáko nínú àdéhùn kúrúsí ànábi ní mẹ́ni adáli wàlí yan ẹni bá dìbì ọ̀tá sọ̀rọ̀ ẹ̀mí fàkọ́lẹ̀ adam tó wúbẹ̀rẹ̀ hàbí wọ́n ti palẹ̀ mọ́gúnde kí ẹ̀yàn máa kíkì amúlé ní kọ́mọ ṣe wákàtí márùn ọ̀bọ̀mọ lọ́wọ́ ìyẹn náà fílà àfihàn tó pẹ̀lú ti dé mọ́sálásí ìsàsì dárò yìí ṣe gbogbo ẹ̀ ọmọ pẹ̀ sufi sufi ọlọ́run bọ̀ jagun ẹ má jà só kọ́mọ iṣẹ́ ọwọ́ ni kẹ́sẹ́ kí ni ẹ gbọ́ mi yé dáadáa ẹ má jà sí gbólóhùn sufi iṣẹ́ ọwọ́ ni kẹ́sẹ́ kí ni kẹ́ wo kí ẹ̀yàn máa ṣàṣìṣe o ibùnú tẹ́mí èyí ṣẹgbẹ́ wa nù mímọ́ ọ yanjú wọn ní gbogbo mínírún àsọlẹ̀ ọ̀hún ẹni rẹ̀ ṣe kí ni ń bẹnu wọn o wọn kàn ń pè sufi ni òun gangan alùsùn náà ni àwọn sufi tí wọn jẹ́ sọ́ọ̀lì òun náà yìí ní jọ̀ǹjọ̀ǹ tí wọn bá fẹ́ yin àwọn tí ń jẹ́ alùsùn náà ìran mẹ́ta ni wọ́n ń pè é wọn ò ní àṣàríyà àlùmọ̀tòrídíyà àtàlù sufi àwọn ẹni rẹ̀ nu sufi mẹ́ta ni wọ́n ń papọ̀ pè ní ìyìn ní wọn náà wọn náà ò sí láàrin wọn àwọn ọlọ́pọ̀jù àwọn tí wọn fi sufi wọ́wọ́ lọ́pọ̀jù àwọn tí wọn fi ń ṣe gáyìí sí gbájú ẹ̀ lọ́pọ̀jù
Al-Imam Junay rahimahullah igba ti o ma soro ni tariqatuna hadhihi tasawwuf dan sey mabuniyatun ala al-kitab wa sunnah agbele ri kitab wa di o ni fa ma khalafa al-kitab wa sunnah ugun to ba ta ko kitab wa sunnah fa laysa min tariqat ko sinu ta wa nsi e da ko ele yon kilo una ki o ta soro kilo una alu sunnah e ya don ugun to ba be se kitab wa sunnah ni en to ba ta ko kitab wa sunnah ko sinu to won se kile le yon alu sunnah ni e ma ja soko ise to ba gbe lowo ni ke se kini kewu eyi ti npe kan ma jo san badan joni ngba to fe ko ma o kan be badan o ni wo yan ma jo san won ko ma nu ramadana se su bi gidi le yan abi abi ko ma ndin se se su bi gidi nu e gbe yan kan se won won je ni e ma woru eleyi wo awon ni renu won kan won kin mo so won gbe ba je ni renu won yo do lori alkitabu wa sunnah bibu temi ya ti pe wonu ibi ti bo temi ya do ibe le mi na se kini be mo du si o awa si ba won agbalagba kan laye to se pe won pe won sun fi te ba ni we ni pawo le yi gangan ni si sunna tilawatul qur'an bubu ba adiqal bubu ba koda be ke salatul fati fo mi nu won yo ni e ma ki fun mi ma e fe fo salatul fati lo la lori fatia e ba ka fatia ki badal salatul fati lo sawon ile yun na ni si e ma fe e ma fe nu ko lara won e ma lo fe nu ko o iru won kan won ni ke mo ni won se ke mo ni won se jama tori ko mo lo gboro mi ko mo mosun won to fi won ko mo lo ko sowo bo ba lo sun won to fi won o ko owo bo ba ko sowo emi ko o emi ko o mo kan so on to clear si ni ododo ama ru won se kini won won ke mo ni won se won won o better ke yin o duro lori kitabu wa sunna ko mo wa ku wa kaka ki mo alafia wa nbe o leyin na e lo le wo opolopo awon afa sunna ti an ma n ko tira nipa sufi won ma ko pe wulatu sufiya awon alaseju nu won yi ba gbogbo won wi dede o alaseju ani ne ma se kini gbogbo ijo kankan lo se alaseju ina awon alu sunna na alaseju se kini alaseju wa nu ti wa na eyan lo ni e ma fi si bi jeun mo abi e ko ni eyan na nuno ala ala suna o ni e gboro fi si bi jeun ba fi si bi jeun ese bi dia o eyan lo ni ti o ba sinu jeun yi e gboro salama si ba abi e ko ni be salama si kan ko ni se kini to e to awon ala se ju kanan muslimi balance ni ki mo muslimi se ummata wasata balance eyo ba ti balance no ko je la se ju ba la se eyo gona sala se ju pre sala se ala se ju no sufi aba won wi ala se ju no sunna ha se kini aba won wi a wa ni se kini be balance oro ti sufi to bere nu no.